se mu rogodo gogo kan lo ma so fun mi kan so ko loju ete wa ni gberi o lojo yeyeyeye oluweri ninu alagba lugu okun tagede meji aye atorun ni o lo mo to duro tan to looking sexy sexy lady ikiye gangaga mo wa so fe ye mi o ni mu rogodo kini dani loju nkan to so yen ati pe bawo lo se mo ko loju eje ni se tori pe mo feran eje gan ko so pe de meji ko so un lenu loju ala to wa jije mi mu lo ti mo ba debe ti mi o ba ri nkan ojo meji lo fi ni jeun aisha to ni mu rogodo ayu e laya so wa ni mi ko so pe de meji ko so un lenu loju ala to wa jije mi mu lo aisha to ni mu rogodo ayu e laya.